Dickness Abídèmí ni wọ́n sì mọ̀ kí ọmọ olóríire dáadáa. Abídèmí Olúwa tó ká Ìdòwú Ògbàbí kéré létí mo mọ̀ kí ọ̀pẹ lẹ́ńbẹ́hùn. Mo ní pé Reverend Ọládẹjọ Michael pẹ̀lú Adébímpé Mọ́túnráyọ̀ lọ́rọ̀ mi sí ọ lónìí kí ọ̀rẹ́lẹ̀ bàbá tó bí ọ lọ́mọ. Ẹ̀yin lọ́mọ ìràwọ̀ o, ọmọ ìràwọ̀, ọmọ ajọ́ olẹ́gbìnrin, arẹ́gbìnrin yìí sòdodo fúnra wọn, irọ́ ni wọ́n pa fúnra wọn lé bàbá tó bí ọ lọ́mọ. Ìyẹn níràwọ̀ o, lẹ́gbẹ̀ẹ́ Ṣakí Ògún Òrọ́kí àgbẹ̀dẹ kòró bàbá lé bàbá tó bí ọ lọ́mọ. Kárẹ̀ o, ọmọ wọn lọ́yọ̀ Aláàfin Òjó pàṣẹ Kẹrẹmọdé Àtìbà. Ẹ̀yin lọ́mọ Síyàn Bọ́lá Olúkóewu Ládìgbòlù Orò ọmọ Àtìbà. Òkúta méjì bàbá Èkùrọ́ nílé màmá rẹ o. Ọmọ kárẹ̀ ọmọ kó ire. Mo ní ìyálé bàbá rẹ Adébímpé Mọ́túnráyọ̀ o pẹ̀lú bàbá mi Ọládẹjọ Reverend Ọládẹjọ ní ìyálé bàbá tó bí ọ lọ́mọ. Ẹ̀yin lọ́mọ ọ̀gá ẹ̀gùn o, ọmọ bú owó, ọmọ àdìgò ọjà pẹ̀lẹ́ o, òfin kọ́kọ́rọ́ wọn lékè falẹ̀ lé bàbá tó bí ọ lọ́mọ. Mo ṣe bẹ́ẹ̀ ni mo mọ̀ pé bú owó níyà ọ̀gá rẹ tí mo fi gbélé o. Mo ní tí mo fi gbélé tí mo fi gbọ́dọ̀ pé yanrìn lórúkọ torí ẹ̀yin ló máa bulẹ̀ sówó. Mo ní pé o tá a bá bímọ lónìí o nílé yín ọ̀gá ni wọ́n gbogbo yín lẹ́fí jẹ lọ́gà o mọ̀ kó oríire. Ọmọ wọn lọ́yọ̀ Aláàfin Òjó pàṣẹ Kẹrẹmọdé Àtìbà. Òkúta méjì bàbá Èkùrọ́ nílé Síyàn Bọ́lá Olúkóewu Ládìgbòlù Orò ọmọ Àtìbà. Ọ̀yọ́ Aláàfin o, ẹ̀yin lọ́mọ ládé adé aládìkú ni bàbá yín máa ń dèrò òde. Ọ̀yọ́ ní gbìgbàdo ọ̀ràn sẹ́yìn ìkùlé ẹlẹ́yìn ìkùlé tẹ́yẹ ìkùlé tí ò gbọ́dọ̀ ya jẹ. Mo fẹ́ bí kó lè dìjà kó lè dogun kó lè dápọn k'Aláàfin Ọ̀yọ́ kó lè rí tiẹ̀ jẹ nínú rẹ ni pẹ̀lẹ́ ọmọ olóríire. Ó pẹ́ láyé ó ní mọ̀ nira ọmọ wọn níràwọ̀ ìràwọ̀ ọmọ ajó lẹ́gbìnrin arẹ́gbìnrin ò gbọ́dọ̀ wọ́n yìí sòdodo fúnra wọn, irọ́ pátápátá pòrògòdò ni wọ́n pa fúnra wọn. Wàá sóríire ó ní mọ̀ nira. Ẹ̀yin lọ́mọ túmọ̀ já ló lọ̀gá ìtúpàtẹ́ ló lọ̀gá èmi ọ̀gá ìwọ ọ̀gá ni ò já mọ̀ ọ̀gá nílé bàbá tóbi yín lọ́mọ. Ọ̀gá ni gbogbo yín ọmọ abúlé sanwó pẹ̀lẹ́ o, ọmọ ọ̀gá egun rẹ o pẹ̀lẹ́ o. Dickness Abídèmí o Olúwa tó kẹ́ Ìdòwú Ògbó Reverend lọ́rọ̀ mi o àtàbídèmí Mọ́túnráyọ̀ náà ní kí ọ̀rẹ́ lé bàbá tó bí ọlọ́mọ mo lóríire. Èdùmàrè yóò sì jó gbẹ́gbẹ́gbẹ́ ikán mọ tiẹ̀ ó mọlé òjò lámọ tiẹ̀ lárèrè bóyá ṣe ń mọ tiẹ̀ láàjì ọ̀tún ló mọ yọ ọ̀tún lòṣùpá yọ lórúkọ Jésù. Òní pasán òní fojú sunkún ọmọ òní fojú sunkún ọkọ òní fojú sunkún sẹ́rẹ̀ òní fojú sunkún ojúlùmọ̀ pátápátá pòrògbòdò gbogbo bó bá ṣe lù lọ lódùmarè yóò sì mọ fàṣẹ sí ìrànlọ́wọ́ Olódùmarè. Mo ní yóò sì máa dìde fún ọmọ olóríire dáadáa máa ń wá ní. Arẹwà o, happy birthday.